session wa bo se seju marun si mewa akoko nbe ni pe adua ki poju afi bi o ba ni to ni bombi kan ni se won so pe adua to poju lo ba ti eje adua ti re to poju lo ko ba adua ma ji o da fun yen ni alqurani ma ji o da fun yen ni ma anzalna alika alqurana litashqa olohun ni alqurani yo adua yo Qurani oro Olorun yo a so kale ko le je saba bi ori gbu feda kan ori le na ni abara wa dupe lodo Olorun alhamdulillah eyan o sun ko ji ori Olorun ni o ki eyan ka ojo ja ori Olorun ni o ka ma ti so ke eyan to ka aye ja tori bi pe eni o be ti le lo ojo meje laye ti kale aye ja ta ba bi mo ni Monday ni sin to be fi le di Monday to tele ko ti kale aye ja tori bi pe ojo yen na lo ku ti o mo repeat ko sojo tuntun Allah e ma wo ke yan ka ojo kan meji ose to ti kale aye ja yen ko ma multiply ta ba ti tori ose ose o di merin o dosu kan osu kan o di meji la yo di odun kan e wa wo yi odun yen ka ma ka ta fi wa ka de 57 loni Allah mo alaji wa Abdul Wasi Alami Pasuma tasi ma ka 195 amen atoro be ni olorun ji ori be amen ni wa lafia ni ko bi ji ori be o amen ni mi gi gun ijera ni o bi ji ori be o amen ni wa risi kini o bi ji ori be o amen oro olorun ti sore fun yin paso ope ni ko ma po ko si si bi o ti se ri olore wa olorun o mo je awa o ni ji olore olorun ko si bi o ti ri olore ti wa olorun ma ma je awa ko la je olore olorun Pasuma wanda eti ga eni lole. Eni lole. Iwa re le te ni yan pele fin du element ranjuma ogbe yan. Element se gberaga. Be ti wa re le yan pele fin du o. Sara te nsi yan pele fin du o. Olorun o ni jenu ope yan kan. Amen. Eti tobi eni wale lai lai. Amen. Eni awon because awon ti tobi kan wa. Olorun mo se mi yan lo fo. Amen. Ka si mo ra dan wo pe ti tobi yen iyan ti koja. Iyan ti koja be. Sugbon yo mo be lohun se pe ba dawo ba de nisin kini o so dango ti da toro je subhanallah emi o ya bo ni ah se mo olohun to bi ko si ti o le se o sugbon awon ola kan wa o da bi efon atefon ni ko si iya to le je efon ko ni kere lai lai o da bi efon subhanallah efon yi mo je iya o iya je efon o si kere bi efon ko si ododi eto si ti pari debi pe ko si igbadun ti o ba efan laye ko ni to bi titi ko wa ko efan kini o je so eto ti pari o jo bi jalo mi ba lo un broke billionaires ni jalo mi ba lo un broke millionaire ya ko mo jalo mi ba ni ah lo ni ah alhamdulillah owo de gogo owo de o le mo to wa mi de o isori isori ni le aye se ti e ke se temi ko ka buku kan mo ba bu e mo taba ni marati bu ni le aye level by level sabi your level and enjoy your life life is simple enjoy your life praise god appreciate god almighty and appreciate your well being and I pass my wonder we wish you all the very best long life and prosperity asi ni fatia ki tu asi ni o le tu ki yan mo lo ki ki bo lati jona Jesus wole. Tọlọ́run si dẹ́ni yẹn padà. Ọpẹ́ ni kọ́ mọ̀ pọ̀ fún yín. Nínú bùkátà tí Ọlọ́run tó wá máa ń bá ọmọ bí aláyé, òun ni kọ́ mọ̀ ó sìn yá kó sin bàbá. Ó ti wá bá yín bí ọ̀kan. Ìkan yòókù tó kù náà kò ní jẹ́ kíákíá oṣùn pẹ́ lágbára Ọlọ́run ẹ̀yin náà lẹ́ẹ̀sìn àwọn obẹ́ẹ̀dì sì yálẹ̀ ẹ̀sìn bàbá. Ogun ẹ mú bàbá débẹ̀ kọ́sá buyè pẹ̀ sí i. Ọlọ́run yóò ṣẹlẹ̀ sí mi. Kò ní ṣẹlẹ̀ sí mi náà kò ní ṣẹlẹ̀ sí mi. Àwọn tó ṣẹlẹ̀ sí ọ̀sẹ̀ Ọlọ́run. Ọlọ́run sọlá ọlọ́lá lọ́lọ́run ọba ò kábíyèsí ni ń jẹ́ kábíyèsí náà ni ọba tó yẹ pé ẹ lè bí àtàrẹ àtẹbí ẹsùn ọlọ́yà tí ó dájú ọlọ́run. àyùsọ àlọ àmà ẹyà fún àlọ. àyùsọ àmà ẹyà fún àlọ. wàhùn sàlù. ọlọ́run ní èmi ni màá bí yẹn nìkan ò ní lè bí mi. alájú pàṣẹmọ àwọ̀dà ohun tá a fi máa fọ ọrọ ilé jìká pé ẹ gbà ni o ẹ wòye tó ti ṣe o ọ wá bẹ́ẹ̀ náà lábú ọlọ́run ní yọkàn yìí. kí èèyàn dàgbà láyé ká sàdúrà fún ẹ̀t àbáyé dúpẹ́ lónìí o ọpẹ́ yín ọ̀wá ní lópin bá ti wá ṣàdúrà fún yín àṣẹ fún gbogbo àwọn ọmọ yín àṣẹ fáwọn ẹbí ìyàwó ìran ara àwọn ọmọ ṣẹ́ àwọn ọ̀rẹ́ àwọn aláàánú àwọn aládùúgbò tí àwọn afẹ́nifẹ́re
awon kan wa ti won ba ni dipa so ba lo won je iti won oge fun mashallah awon fe kan awon fe kan wa o di alaji pass ma wonder aso jo bi yin loni eleyi o ni jase mo amen eleyi o ni jokun amen eleyi o ni jase mo amen ba ti ki yin lodun ya tun ki yin le amen ba ti se ki lai mo yodun te do ni o a tun ki yin ki ki be amen pe yo ba ni tu e la fi san tu e bi wa no tu e la fi san tu e akram kan ti ara le ba fi taba ranse saroko ti aro oko na ko orin papo ko fi ranse si ara ile ohun ni yoruba bi so pe tu e la fi san tu e to du pe ta ba fi taba tan a ha ona fun ba tu e be yan ba run papo na tan tan ko ba ti tan jo ba je ki papo bi lohun lo se ohun lo se tu e ara ile ba fi taba ranse soko aro oko na fo orin ranse si le ni yoruba bi so pe tu e la fi san tu e afakumullah a ni ba so jo bi alaji jide won mo do bi mi le ri bi en ko won fi si dari ni owo won ti de pelu fe ah ofo alijasau li ihsan illa li ihsan pelu ogo olohun gbogbo eni o ba yonu si yin olohun yonu si amen gbogbo eni o ni fe awon yan ni fe yin to pe yin o le mo won tan o sa ko mo se tin lo owo bo olohun o ba pada leyin eda iwa lo ma ngba olohun ni gba wa lowo amen gbogbo awon ton yonu si yin olohun mo yonu si amen gbogbo awon ton ni fe yin olohun mo ni fe amen gbogbo awon ti won se yin lore ore won mo lekun amen gbogbo àwọn tán ṣe mí náà lóore ọlọ́run ò kékeré lágbà àwọn ọlọ́kùnrin wọn lóbìnrin ọlọ́run jóore wọn mọ̀ lẹ́kọ́ wọn ti ń rí àmì tọ́lọ́run bá mi hàn sínú wọn ń dùn ní ọlọ́run mọ́ jábì náà parí láyé àwa ń ṣọ̀ṣọ́ àwa ń sọlá torí pé bọ́lá bá ń fún yàn lẹ́sọ̀ọ́ tó ń fún yàn lọ́lá ọmọ ará ayé lè sọ pé ń sakọ. àwọn kọ́ là ń sakọ. Kò sí ohun tó dáa tó kéèyàn gbà pé kò síbi tọ́lọ́run ti lè yọ iṣẹ́ rẹ̀. Ẹ gbọ́ òun nìkan lọ́mọ àìsàn yẹ jẹ́ àlàbí sàlẹ̀ bọ́lọ́hún ara tí wọ́n fẹ̀ dá kọ̀ọ̀kan dá ọlọ́run lọ́mọ. Yorùbá ni wọ́n bá wà lágbẹ̀dẹ afàdárọ̀kọ. Afàdárọ̀kọ. Wọ́n bá wu goldsmith asọ̀ṣe ni Dọ́ńkà. Asọ̀ṣe. Ara tó bá wà láwùrà ni ìfẹ́ dáadáa mọ́ fi mí dára tí òwú mi. Ìlàyé ọlọ́run ọba mọ́ fi mí dára tí òwú mi. Ìlàyé ọlọ́run ọba. Pásítọ̀ Wọ́ndà mọ́ fi mí dára tí òwú mi. Wọ́n lè báza àti báza ìdí òṣùpá sọ̀rọ̀ ń bí ní sìn aláàjì ìpàsùmá wọ́ndà àtàláàjì wa kíni dr saheed òṣùpá wọ́n ti sọ̀rọ̀ wọ́n ti tó kọrin ìfẹ́ kíra wọn ní sìn saheed òṣùpá wọ́n lè báza ẹ pé mọ́ fi wà dára tí yóò wá ìlàyé ọlọ́run ọba àwọn ìwà dára. Aláàjì ọ̀tọ̀ ọlá gbogbo ẹyin pàtàkì pàtàkì dẹ̀mbẹ ẹjẹ́ gbogbo ọgbà wípé ìyá pàṣọ ọ̀nàrẹ́bù Bùnmi Ọbákọ̀yà ẹ̀ẹ́dì ìjẹ̀kùrù láíláí ọ̀rọ̀ yóò mọ̀ dùn yóò mọ̀ dáadáa ìyá igi àkọ́sẹ́ wa ẹ̀tọ́ kí o ìyá wa sí ọlọ́run ní jẹ́ sàgbákò láyé gbogbo àwọn tó kù àwọn ẹbí wọn ìran wọn àwọn ọmọ wọn ọlọ́run mojú tó gbogbo ọjà ní pàṣípà àti gbogbo wa ń ná ọjà náà ní tó àwa tá a jọkùnrin à ń fi ìfẹ́ ná ọjà pàṣó kò ní tó àgbà tí wàá dé àgbà dé àgbà tí wàá dé gbogbo ọjà tó bá tó kù náà ọjà ò ní tú. ọlọ́run ọba nínú ọlá rẹ tó fi ní dára dákun ọba dára tí ọ̀dà. pàṣúmà kí dókítà saheed òṣùpá wálé báńsà aláàjì ọ̀tún náà gbogbo ibẹ̀ tí ń lò fẹ́ ní sin inú èmi bíi ẹnìkan ó dùn ọkànlẹ̀ ọkàn mi ọlọ́run ní dábùú ló sí. gbogbo wa la níwúlò èyí tí n fi kọ́ wa lẹ́kọ̀ọ́ wọ́n ń pe wòlíì ọlọ́run kan ní amiru alikula àgbàáfà ní ẹlẹ́kọ̀ọ́ yìí èèyàn bẹnu ayé tó lè sápamọ́ ẹni ọlọ́run lè wà ní olórin ó lè wà ní oníjó ó lè wà ní onílù ọlọ́run kan mọ́ fáwọn kan ṣe àmì kan tó yẹ pé bí wọ́n ó ṣe jẹ́ wọn ò ní jọ bẹ́ẹ̀ wọ́n ṣe máa jẹ́ wọn ò ní gbàgbé kan jọ wọ́n ní jọ bẹ́ẹ̀ ṣùgbọ́n wọ́n jẹ ọlọ́run ní wọn bí kèé wọ́pọ̀ o kèé sì ṣe ohun tí ẹ̀yàn máa fi ṣe báyìí pé ẹ̀ẹ́kan wa bẹ́ẹ̀ àwa kan ń ṣaṣẹ́ ó ní wòlíì ọlọ́run ní wàá wẹ́ẹ́ wòlíì ọlọ́run yẹn ṣe àṣẹ́wọ́. bẹ́ẹ̀ àwọn ẹ̀dá kan wà tẹ́ pé
won ni jo bi won ti riun but won je won ni jo bi won ti je won ya to ni gedegbe woli olohun yi won pe ni abiwa kula agba fa ni olohun feren olohun nawo e soke o wa ni woli kan ohun lagba woli tin be lojo na won pe won baba samasi agba fa ni awon mejeji mo da ko yi loju ona wuri di na sabadia kokun bo afasa mo si un royimo allah taala amen ohun le ni o gaju ni jona bi ka so pe eni o gaju mu elere eni o gaju mu onlu eni o gaju mu egbe kan ko wa mo bere pe wo olohun bo se se mi se iru mi nbe lasiko yi mo e mo wa ru yin o e mo e kan mo dupe bi olohun ba fi yin si ni o e mo ronu pe se eyan kan to wa iru olohun nikan ni o si o ninu olowo iru olohun ni o si o ninu olola nu onipo possible ko ri ko je ofo ka kun la zi ilmina ni alemo ba ro ko wa ni bi kan o tun re ni kan bi kan baba yi wa bere pe wo olohun se iru mi ti e wa ogun ni mo gunyan olohun ni o ba si mo bere sugbon ko ti bere ajomo a fi won olohun ati ta ni ko se olohun o le lo e je ka mo ni listening here sawon mo wa nigba mi ka ni listening here sawon ko wa nigba mi ka ni listening here sawon mo se wa ngba mi kosi bi tọlọrun o le gbayọ o le je pọmọ to kere ju lokan ma so gbọlọrun kan ani lati ro nijo mi orun a ma gbenu ara aye soro gbogbo nkan na ko la ma foju commonize ọlọrun ma gbọne buru yọ ọlọrun wa so fun woli ni loju ran pe to ba ti le ji ninu sipaya o dide o ri mole kan o ri na kan yo tan ma trace e lo nibi ti ori eni ti ina yen ba lo so kale si eni oju olohun owo ibi olowa o ri o se wa jinu o se wa jini wa san n wa to yi mole un lo mo n to diya ko n to lo n to lo n to lo ngba ti o wa ma to mole un lo o wa ri pe yi mole un gbe un lo stadium bi ge omo lo stadium eko yi su lere stadium ero wa kun won jese lowo awon eyan wo ese won wo boxing awon tin jese bi ta ja lonjo ni ni odo wa Dallas lati wa ja ni AT&T Stadium laarin Fury ati Mike Tyson afa ko mo love amọ awa awo live ni odo wa Dallas awa wo live from America ni America awo awo emi wo live ni America yi kara o wo live ni bi ni ema wo so o tun ani AT&T Stadium ni ni o baba no do wa mo te ro pe ja kara lo ni ma do mo baba ni kara ni lo ma do ni lo ma do e do lo se mo te wa si bi last year of kini kon ni America so mo lo wallahu ya alamu aisu ya di adore sala da o o ni olohun yi o wa ri pe stadium ni won wa jese lo dede mo le won wa so sori enikan ninu eni ninu awon meji ti ja ise yo se wa je lese to ma ju yin yo je eni to ju ohun lo ohun wole olohun ohun to je pe ojoju ma ye to Qur'an lohun fin ka aisun lohun fin se tesuba lohun fin fa ohun wa ju a ko le lese se be raye yo se wa ju ohun lo ise ko lowo anbarika loju o o lo mo be e lagbaje o se to mi e mo se ju lo eyan ko ni won fin pin ere olohun lo lere olohun ko pin gbogbo wa lere amen àpọwà wò pé ẹlẹsẹ tí wọn náà tóun náà náà yàn ọdà tó bá jẹsẹ tán máa dóde ọ̀nà tó fẹ́ jù náà ẹ ẹ̀mí wòlé ọlọ́run yìí kọ̀ọ̀kan gbá kínní òun yóò ṣe jẹ ẹlẹsẹ ẹlẹsẹ òun wá ní àmì ìwà ìkùlá àfáà wa kọ́ lọ tó dúró pé kò fi jẹsẹ tán dédé ìgbà tá àfáà fi ara tìǹbì kan tí ń wòran kí wọ́n jẹsẹ tán àfáà gbàgbé sùn lọ lójú àlá òun gbò sùn wá ńlàlá ńlàlá bí ẹni pé ijó àjínde ti dé wọn wá ń fún kálukú ní sàtífíkẹ́ẹ̀tì páàsì ẹ̀ òní ọlọ́run tí wọ́n ńlàlá ìwá ni wọ́n wá fóun ní sàtífíkẹ́ẹ̀tì páàsì lọ́wọ́ láti wà jẹ́nà ó ní bọ́sẹ̀ fóun báyìí ọlẹ́nìkan kan jágbà ó jù sínú odò ni sàtífíkẹ́ẹ̀tì tó wọ ewọlé ìdẹ̀ra lójú sódò yìí wọ́n níbi táwọn ti ń panic àwọn kan rí bàbá ti ń jẹ̀sẹ̀ lójú àlá ọkàn náwó síbi odò báyìí ni dede sàtífíkẹ́ẹ̀tì tíra àwọn táwọn òbí wà jẹ́sà tó bọ́ sí odò lójú àlá òun tíra kan wá sókè fún rẹ̀ ni ọgbọ́n àwọn onímọ̀ tíra kìdáwà wí ẹ̀mí nìyí ẹni wọn bá gba tíra àti ẹ̀pẹ̀ lọ́wọ́ ọ̀tún ó sóríire nu tíra bá padà sókè onígbà tíra ó padà sókè ọba fi lé ẹlẹ́sẹ̀ lórí tíra lórí ọba fi lé.